seri jalura lo ko mi omo buru kan la bi me ba biru mi meji ah you regret going be mo jalura ni jalura ni seri ise ise mi lo fa ise mi ni seri alawon orisirisi ile awon bi kan wa te pe yan jibi awon bi kan wa te je pe ile bero seri ti ma gba bi ti ile ro mo mi mo wa korin si inu mi o mo dun amo ti ma de bi ti to je yan gi mi mo fagidi run lo ni fagidi run lo ni nigba ti ma wa ti pe amu feran bi ti le ti ro lo ku fe kan so mi ni jalura inu se wo wa nu ise gbesare gbesare mo ise aro mi gangan ni awon ti mo gbesare o be ni nitori pe mi o fe ise mi o fe se tawon yan po nbe mo fe se to unique o ka je pe lenu jo meta yi oja oya ni ah toja ba ya e ba ti rowo mi ti pe e ba ti ra won kankan wa fun yin tete se iwo fe ke eyan won ku ni mo grandma en oloya igbe mo sa fe jo English gangan ni mo gbodi o ba lo ah in gboru eri laye bo ni won se bi beji ni jo kan na ti se pe won pada ni jo na o ti an dagba ti an darugbo to mejeji ti wa ku ni o kankan na la se ba to run kilode nigba ti mo wa be gbele fun won mo gbe kini mo gbe keji mo bere lowo gbogbo eyin te n so kun jo na lo pe e dakun ta ni o san wo eni a ninu mo lebi yin pe ife wa nbe o ta ba wa ko ti mo pariwo pariwo te lerin fun mi lowo temi wallahi ọlọgọ mo le lọ tun mo le ohun awon okun pada ati koko awon baba yin segbe kankan ha ibi te ba ajẹ o ba ajẹ won eleri o ba ajẹ won ko se ka to kan mi oju mi ote yin mo omo mi jeje igbeyawo ah bada jalura gbogbo kini ba mi se yen na kini ogun nkan ta se yen e de pe mi ni ago meji lo mi se e ni se ni mo binu si di kizi ba mo orun o tete wa ni eh so so fun pe mi nogun orun ni oye sogun orun amọ ti ọkan yan ba wa na ni eyan mo fe sare dial number ti a gbọ mi mo pa gbọ o ya wore gan ni o olori iwu ọmọ ni mo ya wore gan o be ni o ya wore baba fas ese lo mu waye ngba ti n bo sai baba fas n le mo bo se buru si ni o ya olori burugu de bi pe ah ọran ọlọrọ bayi o gbe kari ni awọn de ni olori oto se gbọ mi mo buru de bi pe tabare ni kẹni to ba fẹ di yin lọwọ lori ise yin lori ise baba wa eyin kan je kemi omo mo se da ni owo se mo ma gege se mo da lọwọ mo se da lọwọ to mo tun wa no nkan mo tun ni nkan lọwọ awon kankan wa ti baba la fasi mo ai baba fasi e olo se ba da bo why to yo kere mo le ni do mo lo ni le afi to ba boju komi yo to do en ta lele governor ni governor tilu ah governor adugbo re wa eleyi governor ni kini governor se mo ko se weather ngo abi yabi ati ofe lo so ni governor lati gba bi mo ti mora mi governor na ba n pin mi ah awon to won gbe pe oni governor won ton ni o awon yawo le won ton ni o tori to ba ra ladu to fe pe to kan to ni to fun number tori ko pe hun to ba ni elo kan lelo to ni governor lo soro won ti wo pe aye ti da tan ni lo se changing of name fẹ́ rántí ọkọ yìí jákujàku àbí. rédèrèdè ni tí wọ́n gbọ́n yín ju àgbọn yín lọ ìbálákọ̀wé ni ìfẹ́ bá ń kọrin ẹ̀ lé nílà káyọ̀ ta fún yín ní dátà wa nísìn ta fún yín dátà kẹfí mọ bẹ́ẹ̀ ṣe mọ dákọ̀ wa ẹ̀gbọ́n kejì ẹ̀ ń lẹ́ntì ń jàre ẹ̀yìn tí ẹ̀jẹ̀ ń tu ọmọ ọlọrin ni yín. ẹja náà sà nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìlọra gangan ni mí ṣùgbọ́n ìlọrin náà bí mi sí ìlọrin ni mo ti ka gbogbo
oro ti e na se wa nlo kaakiri bayi eh iriru eri won bi nlorin omo lo ra si ni ilo ti wa po omo bo wa ni iya yin seke se lopa ira gbeji ni oje ilo ra gangan la won na la won na ah olorun je ka ye yin olo meji lo so oju kanu